oye wo lo fe je ninu bi to wa le yi oye oye ko oye ni ani ke pale mo eru yin ke ma lo ma tun je ri enu leyin mo e lo ko gugu eru yin ke ko wa bi gugu to ba fe sele gugu e ti jo ma sele loju wa mi a se bere ni ah ah e to si ya mi lese to si aburo mi lese to se mi na jamba eni yo ni fa aye lo o wa ni e mo kilo de baba lagbole e ma jo panu mo ah ah e ba je ko toka si eni to da mo ninu gbogbo wa to se ohun ati ya ile se ni o sha lo nde ni ohun mo jo jare oko mi olale kan nde bayi o ya wa toka si eni to olori to de da mo ninu gbogbo awa to joko yi to se elese aburo e ati ya eyen toka si ni se ri gbogbo ati ma ti debi lati enu na ma so pe ka wo soke mo pe lai se enu bode ti ba de ka wo soke pere gbogbo to wa lara mi pata no ma gba lowo mi e wo ba mi bo se ma se gan gbogbo gba niyan koda awon re mi so fun mi titi o ma fo mi lokan lati so fun yin eh ko to tori o to mo so pe ko si nkan kan to na mi o ngba ti nbe yara gbo elegberun meji ndin ran tan le o wo aye nse ru ejo ha ile obirin o ma npe esu o je loloyin wa lati ita abi oloye onko lo nse be n to fe ku te ni tola yen emi adeleke omo ma binu enikan n wo ku lokan la olorun ate n sa fe fe rere ase o olorun ade forijin olorun ma je imi la eh la je mi ni ile se o oko ti oloye gbalẹ bologbe lo iwo na ma gbo oro de to n so jade lenu oko to le gba sile ki lo kan mi pe oko to le gba sile mo gbe oko baba mi jade to to o n bi e pe bologbo oko to le Olowo